gbà tó wá gbóúnjẹ síbẹ̀ nísìnyí o gbóúnjẹ kalẹ̀ o gbóúnjẹ jáde ká jẹun tá a ní jẹ. bàbá jẹ́ ǹdọ́ oúnjẹ iná ni wọn ló ṣe gàgà dídì. fẹjọ́ lẹ̀ mo gbé kinní jáde. Eskele bèbè tí ò lè bèbè. Ọwọ́ máa ti jà ọ̀nà kan wà. Ó di yẹ́ǹsì. Mú fóònù kó pe bàbá àti láàwí. Bó ṣe sọ̀rọ̀ bó rántí o. Bàbá olójú dúdú. Ká mọ ibi tó wà. Ó tẹ̀ dídá fóònù wà ní. Ìgbàgbé ti ṣe mí o. Ayílálé. Ìwọ máa pè lé mi máa já sí. Ìwọlé já. Nọ́mbà ó ti rí. Àló. Bàbá o. Èmi náà ni. Bàbá o. Èmi ni. Ẹyẹ méjì ò kì í jásà. Èmi ọmọ afọ́ pé ní ọmọ afẹsẹ̀ pẹ́ fún. Èmi gan mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ibo lẹ́lẹ̀ wà náà? Ìbàdàn. Tí mo rò bí tó ti lẹ wà. Gbé sí spíkà mo fẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ. Dúró wò. Ó ti mọ́. Máa gbọ́. Bàbá. Ẹ máa ń tẹ́. Mo fẹ́ mọ bí tẹ́ wà ní ibo lẹ wà. Ìbàdàn. Ìfà bí lọ́wọ́lọ́wọ́ ẹ̀mí mi kàn lọ sọ́dọ̀ yìí pé jẹ́ kí n wo ibi tí bàbá wà kí n pè wọ́n kí n gbọ́rọ̀ àlàáfíà wọn. Kò sí wàhálà bàbá. Bọ̀ mo fẹ́ bèrè bí tẹ́ wà tẹ́lẹ̀ ní bàtẹ́dẹ̀ tí lẹ́ wà Ìbàdàn kò sí wàhálà. Ṣẹ́gbọ́ ó dà sà Ọlọ́run á sọ yín dé. Ọ̀rẹ́ Ìbàdàn. Ọlọ́run ṣe ó ti. Ó tẹ̀ ti dáa. Oúnjẹ lè àjẹgbádùn gidi. Ayò bá mú. Bàbá tẹ kọ́nà ló ti máa yọ kiri. Tó máa ṣọ́yọ̀ kí. Wo irọ́ tiẹ̀ ní. Jẹ́. Àti ẹ̀ ti délé iná. Pé mo pe bàbá tí a bá sọ pé wà ní Ìbàdàn kó tó tẹ̀ di Ìbàdàn dé ibi àwa ti jẹ yó. Mo sọ̀rọ̀. Ọmọ tó ṣẹlẹ̀ bu tètè bu jẹ́ kó busi. Mo rò fún bíyá omi yẹn ò tó. Kò tó kí. Omi gbóná lẹ́yìn láti po tíì. Omi gbóná lẹ́yìn láti. Dúró àrí ṣúgà. Àrí ṣúgà sí. Kò nídìí ṣúgà jáde fi. Kò nídìí ṣúgà. Ó sẹ́ngẹ̀. Tún ní jẹ búrẹ́dì báyìí. A jẹ búrẹ́dì sí búrẹ́dì lówó lẹ. Ó dẹ̀ gbé búrẹ́dì kó já búrẹ́dì. Já búrẹ́dì. Ẹ máa lẹ́ o. No be juju be that. Chai. 70 years old Ẹ man. máa lẹ́. Bàbá. Ẹ máa kọ́ pé kẹ́yìn. Èmi náà ni. Jẹ̀ǹdọ́. Ìwé àti fìlà rẹ̀ yìí. Orí ẹ̀ pé bàbá. Rí fìlà. Orí ẹ̀ pé ìyá sì máa kí ọ̀rìn dáhùn. Wọ́n sojú bí ojú pẹ́pẹ́ yẹn. Ẹ máa lẹ́. Ẹ̀ka yìí. Ẹ̀kọ́ ayé. Ayé ń bẹ ń bí. Bàbá ṣebí mo pè yín sínsìn tẹ́sọ́pẹ́ wà ní Ìbàdàn. Bẹ́ẹ̀ mo ti ń bínú lóòótọ́ pè mí mo sì mọ nǹkan bẹ́ẹ̀ ń bàdàn lọ́wọ́lọ́wọ́ yìí Ìbàdàn náà mo ti ń bọ̀. Ṣé ẹ lọ fẹ́ ni ẹ gbọ́ fẹ́? Orí ẹ̀ pé mọ́ ni àbí kì í sàdúgbò ní mò ń gbé. Àdúgbò mò ń gbé Ìbàdàn ní Ìbàdàn. Ìbàdàn bí Ìbàdàn ṣe wá jẹ mọ́ ibi kò yé mi o. Ìbàdàn street ni mò ń sọ. Jésù. Ìbàdàn street. Street láyìíká yìí. Ibẹ̀ mọ̀ wá mo ní mo lọ rí èèyàn kan níbẹ̀ ni. Ìbàdàn street ibẹ̀ mọ̀ wá. Ẹ̀yin ṣe yàn gidi. Tani. Ẹ má bínú. Yẹ́mi náà. Ẹ má bínú. Ẹ̀kọ́ ayé. Bàbá. Mo fẹ́ jẹ afẹ́ jẹ ní lábí ní àgbùrọ̀ máa rántí yín. Ojú lè dá. Ọ̀dà Búrẹ́dì rẹ̀. ọ̀dà búrẹ́dì. Fi kí ní ilé ẹ̀. Ayé mi tèmi bá mi. Ngbà àgbà kọ́ wá gbàlagbà. Bàgbàlagbà bá gbóbi kan, ọmọdé ó pẹlẹ ngóbi kan. Ọmọ òwò náà. Bàbá ẹ tiẹ̀ dúró náà lákùnlera tẹ̀ mọ́ pàgbàlagbà ni tó jẹ́ pé wọ́n gbà
gbogbo gbàtẹ́yìn bá ti fẹ́ jẹun báyìí ìgbà ẹ̀ lẹ́yìn ṣe máa dé lẹ́yìn máa kó agbádá kan sọ́hùn tẹ̀sẹ̀ máa dé kí ló dé gan-an ẹ ṣáyé yín la wá ni ṣáyé yín la wá ni. bàbá ọmọdé jẹun ọmọdé ó dàgbà ni. kò sí wàhálà ẹ wá ẹ ṣá jẹun ẹ máa jẹ ẹ jẹ. bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bù kan. jẹ́ ní àbù níbi àwọn àjẹun bẹ́ẹ̀. àní ẹ jẹun tẹ́ ẹ jẹ ń tẹ wáyé wá jẹ jẹ. kí ni ìwọ. This man. Korúmù láti rà. Mbàdà ṣayí irú búrẹ́kì ẹ̀yẹ tó wà báyìí kò ṣẹ́yìn méjì tí ń ta lórí obìnrin kan tá pé yà tẹ́sí ní ń ta tó wà báyìí ọ̀dọ́ rẹ̀ ti rà kẹlẹ̀ díẹ̀ náà ni ojú mi sọ wá kó òní ilé. Jesus is Lord. Díẹ̀ náà tó nǹkan nìkan. Jesus. Tẹ́lẹ̀ ṣúgà sí o sì ṣúgà ń bẹ́ ẹ̀yìn ìdú akáyìn pẹ̀lẹ́ bàbá ọmọ ń dá ọmọdé mọ̀ fọ́gbọ̀nàgbà ní jẹ. ẹ máa ti mú tíì tán. ǹgbẹ̀ ń bí tí rè é. ẹ wò kọjá mú tíì kù. ṣé tí lè lè bàbá. ní sọ ń bí tí lọ gbó olókùn láì. ẹ wo búrẹ́dì ẹ wo tẹ́ tún jẹ kù nínú búrẹ́dì. níbi wà mo bù níbi ẹ̀ mo bù ń bẹ́ẹ̀. eléyìí kò lè tó mi. búrẹ́dì sì rè é. èmi tí mo ní kó pè èmi mo ṣe mistake. ọmọbìnrin. tí bá ní kó pè yín ni irú nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀. tí rè é ó lè kú orí yìí ṣe wá burú báyìí ó lè kú. fọmọdé náà bẹ fàgbàlagbà ní nǹkan bẹ́ẹ̀ ni àkíní tó yìí. Ṣé tí eléyìí la fẹ́ jẹ búrẹ́dì? Ṣé tí búrẹ́dì lè ṣe làwọn méjèèjì fẹ́ pín jẹ? èyí kan sì pọ̀. ó dà ń bá yín fún mi là. Blood of Jesus. sí ìrẹ́lẹ̀ ẹ̀mú ni o. ẹ tún bomi sí i. ẹ̀mú ni o. ó dà fún mi. tí lélẹ̀ ẹjọ́ kọ́ mi mọ èyí lọ. tí lélẹ̀ ẹ tún bomi lu wọn bá ti. èyí náà tọ́ orí yóò kéré àbúrò rẹ̀ burú. ẹ sáà ti jẹun tẹ fẹ́ jẹ ẹ máa lọ èyí wà láà. ṣé wọ́n lè fàgbàlagbà ní nǹkan jẹ. mo ti gbọ́ ẹ máa lọ. èyí tí mo bù ń lọ fẹ́ pàrọ̀ rẹ̀. àníkẹ́ máa lọ àkílódé kan náà àníkẹ́ máa lọ. máa gbó bí ajá ń gbà náà máa gbó bí ajá. Fi bàbá sílẹ̀ o, jẹ́ kí àwọn máa lọ, fi wọ́n sílẹ̀ o. lórí ibú ọmọ. Eskele bèbè tí ò lè bọ̀. káàní abá ní dọkúdọ̀rù. orí yé pé. ẹ máa lọ alágbádá náà aláwọ̀ tẹ́lẹ̀ ẹ máa lọ. ìyálà kò yá ilẹ̀ gbà. Jesus. ẹ torí ibú ni ẹyọ mọ òsì. O ti yá wuli. Kílà fẹ́ fi lè ṣe, kílà fẹ́ fi.